Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, tí Yorùbá bá sọ yí pé ẹdun, kí ni Yorùbá ń pè ní ẹdun? Ìbejì. Kí ló pé? Ìbejì. Ìbejì. Ó gba ẹ pàtẹ́wọ́ fún un. Tí Yorùbá bá sọ yí pé ẹdun, tí Yorùbá bá sọ yí pé ẹdun, ẹgbẹ́ tí wọ́n mọ̀ sọ yí pé ẹdun gbáláńjá orí igi, òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó sọ wọ́n di onígbà aṣọ. Ìbejì ní Yorùbá ń pè ní ẹdun. Tẹ́ bá bá pàdé nínú ìdánwò tí wọ́n bá sọ yí pé ṣàlàyé ọ̀rọ̀ yìí, kí ni Yorùbá ń pè ní ẹdun? Ìbejì ní Yorùbá ń pè ní ẹdun. Ẹ pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i. Nítorí pé ó gba ìbéèrè wa, yóò gba owó kékeré yìí kó fi ra gègé ìkọ̀wé àti ìwé àjákọ.